bó tilẹ̀ jẹ́ pé obìnrin náà ìyẹn gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ni Tóyọ̀sí Adésànyà ó fẹ́ fi ọ̀rọ̀ náà fi ṣàpọ́nlé gbajúmọ̀ òṣèrébìnrin akẹgbẹ́ ẹ̀ ní Fathia Balogun ìyẹn Fathia Williams, ṣùgbọ́n níṣe làwọn èèyàn máa sọ̀rọ̀ náà di nǹkan mọ́ lọ́wọ́ tó sì jẹ́ pé níṣe ni wọ́n ń sọ̀rọ̀ àbùkù sí Fathia Balogun tí wọ́n sì ń fojú ẹni tó ń tojú bọlé àtẹni tó ń ṣògùn kiri tá fi ń fojú ẹ̀ wo Fathia Williams. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ni ìfọ̀rọ̀wérọ̀ tí Tóyọ̀sí Adésànyà tó ṣe pẹ̀lú akẹgbẹ́ ẹ̀ tóun náà jẹ́ òṣèrébìnrin Bíọ́lá Báyọ̀ lórí ètò tó máa ń ṣe tó ti máa ń fọ̀rọ̀ wá àwọn gbajúmọ̀ èèyàn àtàwọn òṣèré tíátà ẹgbẹ́ lẹ́nu wò ìyẹn Talk to Be. Ó ní Bíọ́lá Báyọ̀ ló máa ti fọ̀rọ̀ wá Tóyọ̀sí Adésànyà lẹ́nu wò lórí bí ìgbéyàwó ẹ̀ bó ṣe dàrú lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tó sì jẹ́ pé àsìkò náà ni Tóyọ̀sí Adésànyà ló máa bẹ̀rẹ̀ sí ni máa ṣàlàyé àwọn nǹkan tójú ẹ̀ rí àti ipa tí Fathia Balogun Williams tó kó nínú ayé ẹ̀. Lásìkò tí Tóyọ̀sí Adésànyà ń sọ̀rọ̀ ló jẹ́ kó di mọ̀ pé nígbà tóun wà ní ilé ọkọ òun bẹ̀rẹ̀ sí ni máa rí àwọn àpẹẹrẹ bí ìgbà pé àwọn kan ló wà lẹ́yìn àìrọ́mọ bí òun nítorí pé bóun bá lóyún báyìí níṣe lóyún yóò máa bàjẹ́. Kódà onígbà kan wà tóun lálàá ní ojú oorun pé ẹ̀jẹ̀ ń jáde lábẹ́ òun tó sì ní bóun ṣe jí nílé ayé lòun tó ń rí tí ẹ̀jẹ̀ ń jáde náà. Ó ní lára àwọn tó dúró tì òun púpọ̀ nígbà náà ní Fathia Balogun. Ó ní níṣe ni Fathia Balogun sọ fóun pé ọ̀rọ̀ tó ń ṣe òun ti kọjá ọ̀rọ̀ hospital tàbí ilé ìwòsàn òyìnbó. Ó ní ẹsẹ̀ ilé náà fi ń tọrú ẹ̀. Tóyọ̀sí Adésànyà ní èyí ló jẹ́ kí Fathia Balogun kó máa mú un lọ ilé aláwo kan tó jóbìnrin ní ìlú Èkó tó sì ní aláwo náà ó ṣe àwọn nǹkan ìbílẹ̀ fún òun. Bó tilẹ̀ jẹ́ pé ó lóun lóyún tóyún náà tó jábọ̀, ṣùgbọ́n tó ní tó dùn ún jù ni pé ní gbogbo ìgbà tóun dààmú tóun sáré kiri yìí àṣẹ ọkọ òun ó ti ń fẹ́ ẹlòmíì tó sì ní lójijì lòun gbọ́ pé ó ti fún ẹlòmíì lóyún. Bó tilẹ̀ jẹ́ pé Tóyọ̀sí Adésànyà ó sọ ọ̀rọ̀ yìí láti fi yin Fathia fún bó ṣe dúró tì í, ṣùgbọ́n táwọn èèyàn sọ ọ̀rọ̀ náà di nǹkan mọ́ lọ́wọ́ tí wọ́n ń sọ pé ó ti Fathia Balogun ipò ń yalé olóògùn kiri àti pé olóògùn ni tó máa ń ṣe òògùn kiri tí ọ̀rọ̀ tó sì di ariwo ńlá débi pé àwọn èèyàn wọn ti sọ ọ́ di nǹkan míì lórí ẹ̀rọ ayélujára.